Ọ̀yá o. A ajá bí bàtà bí dòjé. Ọ̀yá. A ajá bí bàtà. Mọ́mí dis ó yẹ ká lọ. Ọ̀yá mọ́mí dì dẹ́ẹ̀dì jìnnà ni. Bí bàtà. Ajá bí bàtà. Bí dòjé. Ejò àbí ẹyin. Fífìtìlà. Ẹ̀gì ni. Ẹyẹ. Ẹ̀gì ni ó kò lẹ́yìn. Fífìtìlà. Fìtílà kọ́. Ẹja. Akẹ́kọ̀ọ́ sì. Ẹja. Agbègbè olówó. A ajá bí bàtà bí gbèjé ejò ẹyẹ ìlà bí gèlè gbè gbàgùdà Haúsá igi jagunjagun kìnìún labalábá màálù nàgúdù ògògò ọ̀gẹ̀dẹ̀ pẹ́pẹ́yẹ ràkúnmí sálúbàtà ṣàgbò tafàtafà oko wàhálà yàmùrán. Àbẹ́ẹ̀ rí nǹkan báyìí. Èyí ń bẹ lẹ́gbẹ́ ò sí nǹkan. Ṣé ẹ rí i pé ọ̀yá o irúfẹ́ ọmọ wo ni Yorùbá ń pè ní ojú ọlá pé? Ọ̀kọlà náà máa ń pè ní ojú ọlá pé. Ọ̀kọlà irú ìlà wo ni máa ń kọ? Yorùbá èdè abínibí yín tún le. Ẹ jẹ́ tú dànù. Nígbà tí èdè Gẹ̀ẹ́sì ọ̀bá le lójú yín mọ́ tó wá jẹ́ èdè bàbá yín èdè abínibí yín ló le lójú yín. Ẹ máa gbọ́ o èmi ò ní sọ ilé fún yín o ẹ fi ṣe iṣẹ́ àṣetílé wá ni. Ó yá ìgbà wo ni a máa dáhùn ẹ̀? Ẹ mú lọlé. Àmúrelé. Ẹ wà mú padà bọ̀ wá lọ́la. Àmúrelé ni. Lágo mélòó? Ṣé bóyá kẹ́ ẹ fún mi lámì kan bẹ́ẹ̀ kí n fi rántí. Adìẹ mi èyí tí mo rà lọ́sàn-án ọjọ́ kan èmi kò mọ̀ pé ó ti jẹun lọ. Ó bọ́ sí kòtò bàbá bá mi gbé òjò sì pa mo dáná sílá. Adìyẹ mi èyí tí mo rà lọ́jọ́ ọjọ́ kan ó bọ́ sí kòtò òjò sì pa bàbá bá mi gbé gbígbé tí mo gbé mo dáná sílá gbígbọ̀n ló ń gbọ̀n. Hello. À ń gbọ́ yín. Ṣé ń gbọ́? À ń gbọ́ yín. Mo dáná sílá ara rẹ̀ sì yá ó yé mẹ́wàá ó pa 9. Kí ni a ṣe? Orí ti fú o. Orí ti kún. Èmi náà rí bẹ́ẹ̀. Etí mo pè á sí ọ̀dà. Gúgúrú. Àwa àgbà Yorùbá la wà ní ilé ẹ̀kọ́ lónìí. Bó làwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó kù lọ náà? Àwa àgbà. Wọ́n dáná lọ́wọ́. Everybody ti ṣiṣẹ́ lónìí, oorun yẹn pọ̀, everybody ti ṣiṣẹ́, ó ti tired. Ẹ̀kọ́ àgbà ò easy. Kò easy o, orí ti fẹ́ máa fọ́ mi. Àní Yorùbá ló le jù. Àgbà ló ń dà,
dòdò mi ń dò kókórókó. bó tiẹ̀ jẹ́ pé ẹ fún àwọn ibì kọ̀ọ̀kan ẹ sì sí àwọn Mo ti nǹkan kọ́ ẹ sì olóòtú. wọ́n pé ẹ já pàtẹ́wọ́ fún yín. ẹ gbìyànjú ẹ dákun ta ni ó bá ràn wọ́n lọ́wọ́ tí ó bá ń ka kinní ọ̀hún tí ó dán mọ́rán mọ́rán mọ́rán. Nẹ́tíwọ́ọ̀kì ni olùkọ́ mi. Ṣé ẹ gbọ́ dáadáa ni? a ti ń gbọ́ yín báyìí. Adìyẹ mi èyí tí mo rà lọ́jọ́jọ́ kan, èmi kò mọ̀ pé ó ti jẹun lọ. Ó bọ́ sí kòtò, òjò sì pa á. Bàbá bá mi gbé e, gbígbé tí mo gbé e, mo dáná sí i lá, ara rẹ̀ sì yá. Adìyẹ mi èyí tí mo rà lọ́sàn ọjọ́ kan. Adìyẹ mi èyí tí mo rà mo tọ́jú rẹ̀ ó sì dàgbà. Lọ́sàn ọjọ́ kan ó ti jẹ lọ. Bàbá bá mi gbé gbígbé tí mo gbé gbígbọ́n ló ń gbọ̀n. Mo dáná fún ara ẹ̀ sì yá. Bọ́mọdé ó kú àgbà ló ń dà. ẹ já fẹ̀yìn náà látẹ̀wọ́. ṣé ẹ rí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tẹ́ ti mú un ó dúró dáadáa àmọ́ ńgbà tó tẹ̀ ń lọ lọ́nà ẹ padà yà kúrò ẹ lọ rí dúró sí kọ́nà kan. Omi ọmọ. Bàbá mi gbé. ọ̀yà. Mo rà adìyẹ mi èyí tí mo rà ó bọ́ sí kòtò, bàbá bá mi gbé e, gbígbé tí mo gbé gbígbọ́n ló ń gbọ̀n. Ọyẹ yìí mẹ́wàá ó pa mẹ́sàn-án, bọ́mọdé ò kú àgbà ló ń dà. Bí mo bá dàgbà màá ra mọ́tò. Ṣé fèmí? àwọn èèyàn ń gbìyànjú o. àwọn èèyàn ń gbìyànjú. ọ̀dà ògbórú Olóòtú bàbá mi. Ó dáa. Iṣẹ́ bẹ̀rẹ̀ lónìí Monday, ẹ̀yin ara wa ẹ jẹ́ ká ṣiṣẹ́ ká gbàdúrà kí bàbá wa kó pa wá mọ́ lónìí. Ó ti tán. A tún máa ń kọrin pé àwọn ọmọ aláìgbọràn. Onílé ìwé. Ṣé kí n tó kọ sí ni? Ojú sí ohun tí olùkọ́ kọ́ wọn. Ọlọ́run ló fẹ́ kọrin. Ṣé kí n tó kọ sí ni? Àwọn ọmọ aláìgbọràn pọ̀ nílé ìwé. Àwọn ọmọ aláìgbọràn pọ̀ nílé ìwé tí wọn kì í fetí sílẹ̀ gbọ́ ohun tó lù ń kọ́kọ́ wọn. Bolùkọ́ tí sílẹ̀ gbọ́ ohun tó lù ń kọ́kọ́ wọn. Bolùkọ́ ní kàn kàwé wọn kan ráìtì fún mi. Wọ́n á jẹ wọ́n á gbòdo roboto. Iṣẹ́ kì í ṣe tiwọn. Eré kan ṣàmàrẹ́rìn ṣá. Dòdò àti ráìsì. Bẹ́ẹ̀ dòdò àti ráìsì kò gbọ́dọ̀ kọjá. Wá jẹ wá gbòdo roboto. Ọ̀tọ̀ wa ni tó o bá kàwé rẹ bàtà rẹ á dún kónkó ka. Tó o bá kàwé rẹ. Tó o bá kàwé rẹ. Bàtà rẹ á Tó wọ́ o sẹ́rẹ̀. bá kàwé rẹ bàtà rẹ á dún kó. Tó o bá kàwé rẹ bàtà rẹ á wọ́ sẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀. Dé ọlá kàwé rẹ
Saint Mary ló jẹ̀kọ́ o All Saint ló kéwé ẹ bá mókun ẹran CAC ìdèwúrẹ́ ṣe gbàgbọ́ iye orin yẹn bóyá iléèwé méjì àbí mẹ́ta náà jọ lọ ṣe eré ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. ẹ máa bá wọn tán bá ti ta lùsùké. nígbà sport gan máa tí kọ́. wọn bá win tó yẹ pé skul mi ló win á máa sọ pé Saint Mary ló jẹ́ ẹ̀kọ́ All Saint ló kéwé ẹ bá ń wókùn ẹran o CAC ìdèwúrẹ́ ẹwọ dáadáa. ṣó ti tó olùkọ́ host mi ṣó ti tó. ẹ fún wa sí. ẹ fún wa sí. orí mi èjìká òkun ẹsẹ̀ orí mi èjìká orúnkún ẹsẹ̀ orí mi èjìká òkun ẹsẹ̀ tìrẹ ni Olúwa pátápátá. Pàápàá apẹ́ kíláàsì díẹ̀. Èjìká òkun ẹsẹ̀ orí mi èjìká orúnkún ẹsẹ̀ orí mi èjìká orúnkún. Já ìtọ̀nà tó ń tàn. Ọlọ́run kò dá mi lásán ẹ̀yin èrò tó ń lọ tó ń bọ̀ ẹ yà wá mú nínú èso mi ẹ má ṣe bì mí ṣubú. Náà ni igi eléso ni èmi Ọlọ́run kò dá mi lásán ẹ̀yin èrò tó ń lọ tó ń bọ̀ ẹ yà mú nínú èso mi àmọ́ ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín ẹ má ṣe bì mí ṣubú. ẹ má ṣe tì mí ṣubú. Ó ga. Àwa mẹ́ta là ń lọ o lójú títì mo pàdé sójà ó ní ìwáwẹ̀ mo lé mi ò wẹ̀ mọ́ o ó bá gbá mi létí mi o bàbá bá mi débẹ̀ ẹ̀yìn mi o bàbá ẹ̀yìn mi o bàbá bá mi débẹ̀. Bá a ṣe kinní kan mo bá tata bọ̀dú ojú mi ò ẹsẹ̀ mi. ẹni páwọn orin yẹn ti pẹ́ kọ́lọ́run ṣàánú. Ọ̀gá o. Ó ga iléèwé dùn kọ́lọ́run ṣàánú. ṣé kan ta kàngbà ẹ̀ ti gbàgbé orúkọ yẹn wọ́n máa kọ ọ̀bọ bàbá jábọ́ bá ọ̀bọ kẹrẹ́ pa aláwìyé ọ̀bẹ bàbá jábọ́ bá ọ̀bọ ọba. ọ̀bẹ jábọ́ bá ọ̀bọ bàbá lẹ́sẹ̀ a ó bá bàbá bẹ́ ọba. táyé jẹ àgbàdo kẹ́hìndé yín tirẹ̀ jẹ ọmọ ti pẹ́ o. bàbá Olúlọ́yọ̀ try níbi èdè Yorùbá bàbá Olúlọ́yọ̀ try gan. ẹnìkan kan kéèké o. ìbàdí ìyàwó tá a ti kọ̀ ọ́ lẹ̀ ẹ bá ń parí ẹ gbólóhùn kan náà ni. ìbàdí ìyàwó tá a ti kọ̀ sílẹ̀ ó kú bàbá ẹni tí ó gbé wọ̀ gbéwò kò yé mi. ṣé wọn a máa gbé bàdí wọ̀ ni. ìbàdí ìyàwó tá a ti kọ̀ sílẹ̀ kò lè ṣe é súnmọ́ mọ́ kò lè padà wá mọ́ yóò rùn sí náà ni kò sí lè padà mọ́. ẹ̀yin lọ́mọ ní Yorùbá yìí ti lágbára jù
kò lágbára bàbá mi olóòtú kò lágbára. ṣá lè máa ṣí ohun ká máa rẹ́rìn-ín ṣá lè máa ṣí ẹnu ká máa rẹ́rìn-ín. ẹ máa nà rẹ́rìn ẹ máa rẹ́rìn ẹ máa rí ẹ dáadáa máa rẹ́rìn. ẹ má wọ̀rí mi náà dùn dé. Tọ́ba ti dọ́dọ̀ bọ́ba ti dọ́dọ̀ tí wàhálà mi ò fi ń ṣe yẹ̀yẹ́ bọ́ba mo ti kàn kà wá láìkí náà ẹ̀rín ni. ẹ̀yin náà bí wọ́n rẹ́rìn. ìbàdí ìyàwó tá a ti kọ̀ sílẹ̀. Ta ni ọba ràn wọ́n lọ́wọ́ o? padà wà mọ́. Màmá mi ò màmá mi jẹ́ rí òwe òun òwe ìkìlọ̀ ni òwe ìkìlọ̀ ni wọ́n á máa fi kìlọ̀ fún ẹni tójú rẹ̀ ọ̀bá gbébì kan olójú kò mú ò lọ. ìbàdí ìyàwó tá a ti kọ̀ sílẹ̀ kò ṣeé súnmọ́ mọ́ yẹn ò gbọ́dọ̀ padà bẹ́ẹ̀ mọ́ tó lọ́nu. kò ṣeé súnmọ́ mọ́. bẹ́ẹ̀ ni wọ́n dé bẹ́ẹ̀ mọ́ ó ti lọ bẹ́ẹ̀ ni ojú ọ̀nà náà lẹ́wà ojú ọ̀nà lẹ́wà àmọ́ bẹ́ẹ̀ kọ́ làwọn bàbá wa ṣe máa ń sọ. wọ̀rú o wọ̀rú ogo wọ̀rú o wọ̀rú odò wọ̀rú pakà fẹ́yẹ jẹ mo délé mo rò fún bàbá na wọ̀rú jọjọ lábẹ́ ọ̀gẹ̀dẹ̀ lábẹ́ òrombó o ti ṣe dábẹ́ ata idẹ wẹ́wẹ́ ní tọ̀sún òjé gidigba nítorìṣà ẹ bá mi sì pẹ̀ fún baálẹ̀ kó fún wa lódòdó ká fi pa kájà gbogbo wa lògùn jọ bí páyà olóko dé. ẹ ṣe pọ̀ ẹ ṣe pọ̀. padà bẹ́ẹ̀ bá pàtẹ́wọ́ fún mi èmi náà pàtẹ́wọ́ fúnra mi. padà procrastinate bíi pé kí èèyàn bíi pé kéèyàn polongo nǹkan like something like kéèyàn báyọ̀ ẹni sùúrù when you say procrastinate bíi pé kéèyàn báyọ̀ announce nǹkan ẹ má yorùbá wo ni mo ọmọ bíi pé kéèyàn báyọ̀ oh my goodness ẹ má bínú yorùbá yẹn ni mo fẹ́ wá tí mo fẹ́ gbé pọ̀ so a lè wọnú ara tó bá ní kéèyàn procrastinate nǹkan bíi pé kéèyàn báyọ̀ bíi pé bí ìgbà tí èèyàn ń ṣe èèyàn báyọ̀ announce bíi pé èèyàn báyọ̀ something like pé èèyàn announce nǹkan ni bíi pé èèyàn báyọ̀ polongo nǹkan àbí pé èèyàn báyọ̀ bírú àwọn tó ń ṣiṣẹ́ níbi rédíò báyìí ẹ wo mi ì mọ yorùbá tí mo fẹ́ lò fún kí n má lọ da brain mi rú but bíi pé èèyàn báyọ̀ polongo nǹkan polongo no